Ẹ kú ojúmọ́. Ìròyìn yàjóyàjó ló ń dé sétí gbọ̀yìn láti ìkànnì Jígí Alára. Mariam Bọ́lájí ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tí ó gba mẹ́dà níbi ìdíje Paralympics ọdún 2024. Mariam Bọ́lájí gba àmì ẹ̀yẹ mẹ́dà àkọ́kọ́ fúnlẹ̀ Nàìjíríà nínú ìdíje àwọn àkàndá tó ń lọ lọ́wọ́ ní Paris. Pẹ̀lú àkọlé tuntun yìí, ikọ̀ orílẹ̀-èdè yìí ló tún gbé wọ̀n sí pẹ̀lú sísún sókè sípò 60 nínú ìgbéléwọ̀n ìdíje Paralympic tó ń lọ lọ́wọ́. Àmì ẹ̀yẹ mẹ́dà tó fa ìgbéléwọ̀n ilẹ̀ yìí náà ni Mariam Eniola Bọ́lájí gbà lánàá ọjọ́ Ajé nínú ìdíje badminton àwọn obìnrin. Ọmọ bíbí ìpínlẹ̀ Kwara náà ló fẹ̀yìn ojúgbà rẹ̀ Konzina Oksana láti ilẹ̀ Ukraine bẹ́lẹ̀ láti gba àmì ẹ̀yẹ onídẹ bronze ọ̀hún. Àkọlé rẹ̀ tuntun ló tún jẹ́ ìtàn lákọ̀tun pẹ̀lú bó ti ṣe wà nínú ìròyìn ṣáájú gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ tí ó dé ìpele kejì tó kángun sí àṣekágbá ìdíje náà, bó tilẹ̀ jẹ́ pé ìtakàngbọ̀n rẹ̀ pẹ̀lú ojúgbà rẹ̀ láti ilẹ̀ China Xiao Zuxian nípele náà gbomi mu, àmọ́ tí ò jẹ́ kí fìdírẹmi rẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ bomi tútù sí lọ́kàn. Àkọlé àmì ẹ̀yẹ onídẹ ọ̀hún ló gbé ilẹ̀ yìí gun orí ìgbéléwọ̀n 60 nínú àtẹ ìdíje náà. Ikọ̀ àwọn aṣojú orílẹ̀-èdè yìí nínú ìdíje Olympic nílùú Paris lọ́dún yìí ló jẹ́ ohun tí ó dùn mọ́ àwọn ọmọ ilẹ̀ yìí nínú tó mú wọn pè fún níná ìka ọ̀nà ilé fún mínísítà fọ́rọ̀ eré ìdárayá John Enor láìwo ìyàsọ́tọ̀ bílíọ̀nù 12 náírà tíjọba fi ṣàtìlẹ́yìn fún àwọn tó ṣojú orílẹ̀-èdè yìí nínú ìdíje náà. Orílẹ̀-èdè yìí ò gbàmì ẹ̀yẹ kankan wálé nínú ìdíje náà, èyí tó sọ di olùkópa nínú ìdíje Olympic tó burú jùlọ sílẹ̀ yìí kópa látọdún 2012. Bákan náà ni ààrẹ Bọ́lá Tinubu wá fi àìdùnnú rẹ̀ hàn sí àìṣedéédé ikọ̀ Nàìjíríà nínú ìdíje Olympic tọdún yìí. Mínísítà fọ́rọ̀ eré ìdárayá wá ṣàlàyé ìdí tó fi ṣe pàtàkì láti ṣe àtúntò eré ìdárayá láti dẹ́kun fífìdírẹmi lọ́jọ́ iwájú. Oníjì báyìí lọ lórí ìròyìn yàjóyàjó wa fún tòní. Ẹ tún máa darapọ̀ mọ́ wa lórí ìròyìn yàjóyàjó àti ìròyìn ìṣẹ́jú àáyá pẹ̀lú àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan fún ìgbádùn yín níkànnì Jígí Alára. Ọmọwùnmí Àbíóyè Bámigbéṣe lóníròyìn. Ẹ máa yáṣẹ́ o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.